abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se olorun alaafia ki o wa pelu iwa ranse to n gba mi ni oruko oluwa todaye ati orun ki lekun alaafia lekun ore lekun ibukun ko wonu aye re loruko jesu amen o ti si patapata fo loruko jesu amen lekun anu ati ogo patapata o ya ko si fo loruko jesu amen lo ni ojo anu wara anu gba amen loruko oluwa wara anu gba amen ogo re ajade amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idiobi Airport Area ni ilu Ibadan Waka Bus Seed of Christ Golden Church Olorun Mustafa joko sibe dun se inu ajo atadua 50 days fasting and prayer ta para je for post to SMO Mustafa JP Baba Sebi Oba lodun ye 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 7th March the Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori erin ajo awe atadua ti 2021 yi o rere gbogbo to soro se fun afẹ ti pase iwa laye agbara olorun to fun ninu aye apostu SMO Mustafa Baba Sebi Oba yonda agbara igberide ise rere ase yori atalu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati Sebi Oba gbogbo ojo Wednesday bere lago mesan gbogbo eni mi jo Seed of Christ Golden Church International lati ore meji Hope Junction tabi Airport Road ese fun olokada pe church Sebi Oba le nlo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma Sebi Oba Olorun to po ni pa ti agbara gbogbo agbara nbe ni owo re ko si ohun ti iwo ko le se gbogbo eni ba gbagbo mo so tele saye re gbogbo agbara iran kiran tabi alakala latoju orun re eje Jesu pare amen ileri ayo tolo ni fo awa si imuse amen Jesu oluwa wa amen ati wa ni abala alabai ala akoko ti o wa bi iranse yi olohun ri loju iran ohun oni ina yen nbo latoke o dabi bisinko ti won ma nlo ni December ta won omode ma ntan ti ma ntan yinrin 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 o de nbo latoke olohun de ngbianju lati doje lati doje lati doje o de wole sara e o de taji o wa nbere fun itoni ala yi so fun o pe ogo toto lati orun wa o wa inu aye re ko wa ma gbadura to gbona loruko Jesu ogo yan bujade amen eni keji won lala won la won ri pe awon ri oko agbado to po o de ya oko agbado sugbon bo se fa agbado na ko ni omo ninu be lo ba taji o wa nbere fun itoni now o ma gbadura gidigidi ki agbekele re loruko Jesu oni jasasan amen korofo ni yen tumo si awon eyan de ma wo bi ibukun se mo pe yoba ma npowe elomiran anybody wa ko senje gbadura loruko Jesu aye oni si obe amen oni de adura lo gba wojo meta ogo aye oni bori e amen elomiran ni wa lalai o bere ni olo lalari oko ohun pe won fun ni irukere now irukere to wa fun oko e fi kan yo jade lati nu irukere ohun iyen ni pe ipo oye kan be to won ma fun oko re amo yo ne bi aye de ninu ija apere ija ni e fi tumo si ni oju ala sugbon irukere o tumo si oye o le je oba nigba miran sugbon gba miran o le je oye so o nilo adura loruko Jesu ija to le gba eto lowo re orun asegun loruko Jesu amen iyen dara pupo now ele to lala o lo ri pe ohun sun loju ala ohun
o wa ri pe abo ewure wa wole wa nigba to wole wa o de gbe isu o ko isu o de ko isu koko na o ko gbogbo e o wa ko lo soju popo iyen mi road o de fodanu sibe be lo bataji ikilo lele yi je fu o obere kan bo to ba lo wonu aye e abaleje abonaje abokoje lo sora dada ko gbadura gbogbo agbara obere ajoji to le wole mi to le bale mi je to le baye mi je mo je gbalejo e adura niyan tori pa abo ewure ni oni gboran gbogbo to ke se ko le bo o ma je alagidi ipale niyan so sora dada to ba ti niyawo sora ko gbadura ko to gbe igbese to ba po ti niyawo sora mo gba ajoji obere laye ewu ni wo loruko Jesu amen mo gbadura fun gbogbo e to n gbo mi ileri ayo tolorun ni fo loju ala re loruko Jesu o ma wa si muse amen Jesu oluwa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa olorun to po ni ipa ati agbara kan ri ami se bi to wa lekun anu si fun o amen lekun ore o si fun o amen lekun anu si fun o amen ni o ni ojo Wednesday ni oruko oluwa lekun anu si fun o amen ase to wa ninu we quality e ti se keji ni ori kene ese keta ati kere loruko Jesus ase ye semo lara amen second corinthians chapter 1 verse 3 and 4 ase kon wa nbe mo lo ase na nitori re loruko Jesus ore ofe lati ri anugba ko wo aye re amen Jesus oluwa wa amen e sare ba mi ka kilo wi ore ofe si yin ore ofe si yin ati alaafia ati alaafia lati odo olorun baba wa lati odo olorun baba wa ati Jesus Christ oluwa ati Jesus Christ oluwa wa olubuku ni olorun olubuku ni olorun ati baba ati baba Jesus Christ oluwa wa Jesus Christ oluwa wa baba iyon iyonu baba iyonu ati olorun itunu gbogbo ati olorun itunu gbogbo mo gbadura iyonu ati itunu lati oke wa o ma locate ye amen ni o ni ojo anu ta ba re ti e to re wa lowo e amo to ti korira re abi ti won ti dare yinru e yonu lati oru wa o ma se ilaja nla amen ta ba ri ti sere laari igbeyawo re laari oko ati yawo ni oruko Jesus e ma setu e amen igbe aye ra dara amen Jesu oluwa wa amen se gbagbe pe a nsoro lori ti won pe ni apere igbagbo apere igbagbo o je ohun ti eyan gbagbo ninu re leyan fi si apere ta ba fe gbadura omo ilewe amu ohun ikowe re tabi iwe a fi sapere igbagbo a fi bere fun ogbon a fi bere fun oye a fi bere fun aseyori kilode ti a wa lo awon apere igbagbo wonyi ibo lati ri ta la fi jo agbodo ri kankan ninu bibeli ka to le gbe igbese ni ori re ta ba wo iwe mo daada a ma ri pe lati ipile ese ni apere igbagbo ti wa o wa ninu iwe Genesis o wa ni Exodus o wa titi de iwe Ifihan o tan pe ni apere igbagbo Jesu oluwa wa papa o papa fi han wa ohun ti won pe ni apere igbagbo awon woli awon na se be ta ba wo mo dada a o ba nigbati Eliza ori pe Elijah nlo ki lo se o lo le lo mo un lowo o de se kini o fo soke o lo agbada re mu o faya mo lowo o di mu apere igbagbo ibere e mo dele be ko ni mo lo lodi sugbon nigba to dejo dani oko to pin si ati so o nigba ti won lo o ti pada close pada apere igbagbo e na lo lo o ni ni boni olorun Elijah wa awon kan ti ba pe olorun alagbaja olorun tamodo
Olorun awon woli kini won so won soro nipa Olorun ti ah woli ye pe to dawo o la won na pe Elija Elija pe ni bo Olorun Elija wa o de mu agbada na Olorun nigba to ma lu Jordan o pin si ati so apere igbagbo eniyan ko le ri Elija nbe Elija ti lo o to le lo o ni o wo elo to ri lara Elija o de lo eti odo o de pin si ati so apere igbagbo o ti eyan ba ni o lo ma fi si apere igbagbo gbo mi dada gbogbo ti nbe ni agbegbe woli apere igbagbo ni bo da ba de gbagbo ninu e dandan ni ko ori yanu mori obere kan olo ti nwoju oluwa fun bi odun bi mefa lati bimo sugbon ko loyun now owa wa sile ijosi olo fe ri woli ko so ri ofe ati ri woli oni gba to ri pe ile ti su olo wa lo joko ohun wa nso agba tawon eyan o kuro nbe ngba tawon eyan ti kuro nbe olohun wa sare lo si bi ti woli ma njoko si olo sare joko le o dide pe ase ti nbe lara woli yen ko si ode lo o su ye gan ohun je o de loyun igbagbo e ni apere igbagbo to lo ni ye olohun de dawun mose ni ojo kan won wa ni irin ajo won wa debi kan omi ba koro omi o semu awon eyan complain ni ilu e pe ko so mi alejo to wole ko so mi kina ma se e ja wo ninu Exodus chapter 15 verse 22 to 25 e je ka ka kilo wi be ni mose mu israeli jade lati oku pupa wa mose tolorun lo to ma awon mo israeli lati oku pupa lo ti mu okoja o mu lati Egypt de ko pa o de mu won koja lo yes won si njade lo ti Jusuri won wa lo nigba to fe de Jusuri yes won si lo ni rin jo meta won wa rin fun good 3 days yes ni ju na won ko si ri omi ko de so bi ti o ma mu egbo ke yan rin fojo meta e te ja soro ojo kan ko ru ba mu ke yan ma rin fojo meta ti o so bi ti o mu awon eyan ma complain now igba to wa re waju to ma ro mi ki lo sele nigba ti won de mara bata won de mara won ko le mu ninu omi mara o se mu ki lo ni ti o koro bibeli confirm e o fi di e mule pe o do mara o koro ta ni gbo mi omi to koro ninu aye re eje to koro ninu aye re loruko Jesu orun change amen gbogbo egbe aye to koro to gbe loruko Jesu o ya ko pare amen kene mo se wa si yes nitori na ni a se pe oruko be ni mara awa pe odo yen ni mara itumo ti se koro yes awon eniyan na si nkun si mo se wi pe awon eyan bere si complain kini awo mu ki la fe mu o si ke pe oluwa o na because but awon eyan ba ti kigbe tara ba ti kan awon eyan wa sumo woli wa so ku pere wa karamo woli elomi awa so story aye a fi kara so woli yen ko lo mo bo se Olorun ni o se sugbon mo pe woli yo le ke pe Olorun fun ohun yes Oluwa si figi kan Olorun wa figi kan ma gba wa pere gbagbo ni Olorun fura e lo figi yen han yes nigba ti o so sinu omi na o wa mu igi yen o wa so ogigi yen ohun ati odo mara ni won jo wa tipe ti gbogbo awon ti gbe mara ti won mo tan de mu omi to koro yes omi si dididun nigba to so sinu e omi yen change o dididun apere igbagbo ni egbo mi emi o mo to nlo bi apere igbagbo loni garu bi sala adab indaya mo padia se loruko Jesu orun ma download amen wari yanu amen Jesu oluwa wa amen engineer awon eri tapere igbagbo se ba mi gbe wa ka wonu adua kilo jasi ewi oruko yin ati bi ti e tin pe Olayiwola Olayemi loruko mi pe latiko kini to luwa se fun yin sa ah lati gba ti mo ti gbo ba se bi oba iyan radio mo mi lati badan no introduce e si mi to
pe ki ma gbo to mo de ngbo bi mo se ngbo mo pe lati gba ni ngbo olorun buku fun mi lo poropo that's number 1 elekiji ni pe o ni igba kan ti ile akoku ko wa le gbe odo mi mo ko le si ko so afi le yen o le aye kan ba e to ma nwa ya o mi lo ko so fun pe ye ma nwa so to ba ti ba sibe oju kan na ni e mo ile bi o ti se german flu e ti to ri block to sibe ngba ti o sowo ngba ti o ti sowo so o wa di pe awon ewu e ma nse ri nbe e mo german flu na ile bo ni kan wo o de si german flu kan ti wo so eye to ba ti fuwa awon ewu e ma sa lo yen ni nkan to nko sakisi ni e fun o de ri ewu e yo kan be mo ewu e ye wo ni wa o ko ke be ye si duro sibe emi na wa de a lo a de ti ma ti wa si church bi aradia e man se ni amadia be ni ma ri pe omi park kon ni mara ko ni last me di another third Thursday Saturday te man wa ta man wa be te man wa si ko so ma ru mi carton kon ni mara ba mu mi e mo ba ja mo mu ro yin mo bu sinu e mo ti po mo a fi iso da kin e lori bi mo se mo sa yo kele kele leyin e mo lo gba bi book mo te si lara mo se te omi e si lara o ti to mira mo ba yo pa ko pe kin fi ku mo lu ni ku mo yen bi se be jodo e bayi o ko fu lo ni ki to wonu le enu gate keji o ti ti ba sibe sa mo bi se mi wa ti mi mo wa pe mo wa pe yin lojo yen e wa se prayer kon si se yepe mi o de si ni korobi mo okay won pe yawo mi nkan te ni ki so si yepe yen ile meta ko dalu eye yen bo se dalu ni e ati gba yen bayi ya afuju kan mo nbe o o lagbara afuju kan mo nbe o eye abale mo lati gba yen ni eya pe oriwe yen na ri laye ni be ni nta npe ni wo ni niyan nta npe ni wo ni niyan gogo yepe o ni oruko to nje Psalm 24 la bise di die fun anfani awon to ngbo ere yin so ti iru nka ba mi be ba sele ididi e na ni Psalm 24 ati uruko angeli re ko si Psalm ti o ni angeli ise iranse woli la fun lati ma siri uruko won yi e wa gbo gbogbo to ngboro ere ta ba ri agbara eleye to nda yire lamu lo uruko Jesus ko won abawi ogun to lo se ko ni gberimo Jesus oluwa wa iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe peda to nwo mi lowo lowo loruko Jesus o ma ra anugba adun ma wonu aye re o ma wonu aye omo re o wonu aye oko re o wonu ise re lo peda sare pari wo oluwa fi adun sinu aye mi ibi ti aye mi ti ni koro oluwa fi adun do sibe sada do oluwa Jesus oluwa Jesus oluwa Jesus mi mo seyan ti o ba wonu aye eniyan inu eniyan o dun o wa pariwo oluwa fi adun sinu aye mi je ki aye mi o ni adun je ki se mi o ni adun je ki aye oko mi o ni adun e so na do o oluwa Jesus o pa Jesus o pa Jesus emi mi mo aye aye da to ngbo mi lowo lowo to de nwo mi loruko Jesus o gori le o de serere gbo gbo bi ti a
ayé ti ni ọlára lórúkọ Jésù ọrun fi adùn síbẹ̀. Amen. Ibi tí alágbára ayé ti sọ pé ó fẹ́ mú ọ lórúkọ Jésù ọrun gbabẹ̀ yọ sí wọn. Amen. Tó o bá rí àmísẹ lórúkọ Jésù ó máa ráàánú gbà. Amen. Sáré pariwo, Olúwa ò jẹ́ kí adùn wọnú iṣẹ́ mi. Kí ni ìkorò ń wá nínú iṣẹ́ mi? Kí ni ìkorò ń wá nínú ayé ọkọ mi? Kí ni ìkorò ìwá nínú ayé aya mi? Olúwa mú ìkorò kúrò nínú ayé mi ẹ sádàdúrà. Olúwa Jésù, Olúwa Jésù, Olúwa Jésù, ẹ̀mí mímọ́ o. Ayé ayé ọ̀rọ̀ ni yẹ kó mú ìkorò kúrò nínú ayé mi. Olúwa Jésù, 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 Olúwa Agbara ti mo nilo ti ma fi bori ota mi kile isegun ti mo nilo ti ma fi boju ota mi je. Hey! E fun pe na kikan ipe iye rere odo jade jado leti gbogbo eda odun de odun ide sile ti de pada ẹlẹsẹ pada ọdún ìdá sílẹ̀ ti dé pada ẹlẹsẹ pada. Ní orúkọ Olúwa tó dáyé àti ọ̀run ayé rẹ̀ afọ́n. Oh my God, ayé rẹ̀ afọ́n. Ogo ẹ̀ á jáde. Ìràwọ̀ rẹ̀ á tàn. Wàhálà àlùgbà. Yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Àwa tá a wà ní Facebook ẹ jẹ́ ká máa ṣí a program yìí fún àwọn ènìyàn láti máa gbọ́ láti máa rí iṣẹ́ agbára Ọlọ́run gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórúkọ Olúwa wà rí àlùgbà. Ẹ̀yin tẹ́ ń ṣí a ẹ̀ ní Facebook, ẹ̀yin tẹ́ ń ṣí a ẹ̀ ní WhatsApp, àti ẹ̀yin tẹ́ ń ṣí a ẹ̀ lẹ́ àárín àwọn èèyàn sọ fẹ́nìkan sọ fẹ́nìkejì ẹ gbọ́ mi mo sọ fún ọ lórúkọ Olúwa ogun ayé rẹ máa dìtà lórúkọ Jésù. Yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Tọ́jú àpẹẹrẹ ìgbàgbọ́ o mo máa rán ọ̀rọ̀ sínú ẹ̀ wà á dẹ̀rí àwọn lórúkọ Jésù. Láàárọ̀ yìí a máa pàdé ní ìpàdé àdúrà láàánì ìpàdé agbára láti ṣe bí ọba ní headquarters ní gbáremú ìdí òbí ọba ti dọ́rẹ̀ méjì àgúgù sọ́pọ̀ ń lọ sí bí ọba wọn á gbé ọwá bẹ́ẹ̀ tó ọba ti dé junction airport níwájú nigeria beauty ibikíbi tó wù kó ti máa bọ̀ sọ pé ṣe bí ọba ló ń lọ wọn á gbé ọwá bẹ́ẹ̀ gbọ́ mi dáadáa bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa ẹni tí èmi dúró ògo rẹ̀ máa dá ọ lórúkọ jésù. Níbikíbi tó bá wà mo ló máa dá ọ lọ lórúkọ jésù. Wà á rí àánú gbà. Ó dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Kọ nọ́mbà ẹ̀ sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè 070-4178-0219 send the message sórí ilé 080-820-8888 lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ẹ̀yin tọ́lọ́run ń lò fún prógráàmù yìí tẹ́ ẹ̀ jẹ́ kí prógráàmù yìí kó dúró tẹ́ ẹ̀ sanwó àwọn rédíò yìí ibo lẹ́wà tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi èmi ò mọ iye tí ìwọ́n máa ń san èmi sọ pé owó kan ò kéré gbogbo ohun tó ọba lágbára tó ń san òǹfúrúgbè ni ọlọ́run tó pè mí tó yàn mí tó ràn mí níṣẹ́ mo gbàdúrà ní orúkọ rẹ bá mi dá wọn lóhùn. Àwọn tí ń sẹ ìdámẹ́wàá lórúkọ Olúwa dá wọn lóhùn. Ọ̀run ìbùkún jẹ́ kó ṣe fún wọn. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Ètè ń sọ sídìí yín ọlọ́run tó pè mí tó yàn mí tó ràn mí níṣẹ́ lórúkọ Jésù irúgbìn ayọ̀ rẹ ó máa mú dàgbà lórúkọ Jésù. Wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Ẹ jẹ́ akọ nọ́mbà sílẹ̀ tọ́lọ́ba fi sí ọlọ́kàn láti ṣe okòwò kọ sílẹ̀ 3032670285 Agbe Mustapha Solomon Moses jáde lórúkọ Jésù wà á rí àánú gbà. Ìwọ tí ọkàn rẹ gbọgbẹ́ tó o fẹ́ ṣe tíṣẹ́ rẹ ò tí dìde ibo ló wà tó o ti gbọ́ mi mo sọ tẹ́lẹ̀ sáyé ẹ lórúkọ Jésù ọ̀nà ńlá fún ọ. Ayé rẹ̀ á dìde gbogbo ẹ̀yẹ lọ́jọ́ bí òní mo gbàdúrà fún yín àti ẹ̀ tẹ́ ẹ̀ ṣe wedding anniversary bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró ìgbéyàwó rẹ
ati ojo re loruko Jesu o ya ko gba esa tu se amen gbogbo ti o fe loruko Jesu o ma yo dai fun o amen wa de ri anuba amen to ba wa lo bi apere igbagbo ibo lo wa to ti gbo mi gbogbo to ba lo bi apere igbagbo bo pe eje Jesu bo pe eje Jesu bo pe eje Jesu o ya ko darapo mo oh my God mo ni mo pe eje Jesu eje Jesu to je pe agbara ti ye bi ye wa ninu re agbara to le se iwosan agbara ti se iyanu ti Eliza to ba lo apere igbagbo ti e to lo da lo ti mo se ba lo apere gbagbo re tolorun da lohun ki lo de ti o ni dawo lohun olorun mo pe ni oruko re ni oruko Jesu ti Nazareti gbogbo eni to ngbo mi ni gbogbo agbaye ibi kibi to ko wa loruko Jesu apere gbagbo ye o ma si se agbara amen aye re ba ni tumo amen ise re ma dide amen okuta ma gbina amen leko anu re si amen owo lo ma wa ori amen wa de se bi oba amen Jesu oluwa wa amen lana mo sade o pe mo ma tu number ipe fun eyi te fe lo Jerusalem abi te fe make inquiry e pe bro ye mi sori number ye 08128008800 e pe ya se bi oba sori number yi 08030681337 e pe sister Kemi sori number yi 08036965678 loruko Jesu wa ri anuba amen pa gbo mi dada eni to pe mi ni mo pe bi iwo ba gbagbo le ko anu si fu o amen Jesu oluwa wa amen bi igbagbo so pe emi gangan le ri kon